is meant to be clean spirit. Lóòtú tán ni a ti mọ̀ pé ẹ̀mí mímọ́ a ti yàn láti jẹ́ ẹ̀mí tó mọ́. We have so many spirits in the scriptures. A nínú onírúurú ẹ̀mí nínú ọ̀rọ̀ Ọlọ́run. We have foul spirits. A ní àwọn ẹ̀mí ìbí. Foul spirits. Àwọn ẹ̀mí ìbí. We have demonic spirits. A ní àwọn ẹ̀mí òkùnkùn. Likewise, we have deaf and dumb spirits. Bákan náà ni a ní àwọn ẹ̀mí ìdí tí. For all this. Ṣùgbọ́n gbogbo àwọn èyí tí a ti dárúkọ yìí. Under unclean spirit. Wọ́n wà ní abẹ́ ẹ̀mí àìmọ́. Hallelujah. Hallelujah. Let me quickly ask us. Ẹ jẹ́ kí n sáré bí wọ́n. Like we do ask ourselves. Ṣé gẹ́gẹ́ bí àtẹ̀tí máa ń bíra wa? Why you say that? Kí ló dé tó fi jẹ́ wípé? I act the way I do. Mo máa ń wù àbí mo ṣe ń. Some of us we came to church. Ọ̀pọ̀lọpọ̀ ni a máa ń wá sínú ìjọ. It's a very great body. Ó jẹ́ ẹrù ńlá. Some of us we came to church. Ọ̀pọ̀lọpọ̀ ni a máa wá sínú ìjọ. Not because it has been mandated. Nítorí pé a ti pọn ní dandan. But if pastor doesn't see me in the church. Ìpè tí olùṣàkóso bá ti rí mi nínú ìjọ. I know I have one obligation or the other in that group. Mo mọ̀ pé mo ní àwọn iṣẹ́ pàtàkì kan láti ṣe nínú ìsọ̀rí. I have to be in the church. Mo ní láti lọ sínú ìjọ. So many of us feel. To church today, I'll be asked to put one or two things down from my pocket. Kásọ̀ pé àwọn mìíràn tẹ̀ máa ń lò pé tí bá wá sínú ìjọ lónìí, wọ́n máa ní kí n